ìbà fọ́ba kọ́dá ayé o, ìbà fọ́ba ṣẹ̀dá ọ̀run, ọba tó lànà, ọba tó lónìí, ọba tó lọ́jọ́ gbogbo, ọba mi àjíkí, ọba mi àjíkẹ́ o. Ẹ bá mi pọ̀ Ọlábísí o, Ọlábísí tí ń sọjọ́ ọbí lónìí, àrídùnnú mi tí ń sọjọ́ ọbí lónìí, kórè jẹ́ ó pẹ́ láyé. A ṣe ìsàmọ́dún, ọdún ayọ̀, ọdún ìgbéga ló sì máa ṣe. Ọlábísí ọdún rẹ̀ máa ló tún wọlé dé o. Ọmọ Ondo ẹ̀gì, ọmọ Awórin tún rirọ, mebí alágbẹ̀dẹ kan kò jẹ́ gbowó lọ́wọ́ bàbá tiyín. Ìwọ lọmọ fínà fínà fínà, ọmọ fínà fínà fínà, níjọ́ alágbẹ̀dẹ ò bá ríná fín. Àtọlọ́kọ́ àtàláàdá gbogbo wọn a máa sọ lọ́nà oko ni, ọmọ arọ́kọ̀rẹ́ lu ìgbẹ́ja. Ọlábísí onínúure ni mò ń ké sí o, àrídùnnú mi ni, ẹ̀bẹ̀ ni mo bẹ́lẹ́dùà kíṣẹ̀dá rẹ̀ ó gbà fún ọ. Kó o rí ná láyé, kó o rí lò láyé, kó o rán mọ̀ pé ránníṣẹ́. Torí orílẹ̀-èdè fi ńlá Àbújá, agbami ayé ò máa nígbé ọlọ. Kóhun tuntun ògbìlẹ̀ nínú rẹ̀ ọ̀tún ọ̀tún lọ́jọ́ ń yọ. Ọlábísí o ti sọdún wo ní, ó ti sọdún wo ní wà á ṣe mí sí. Happy birthday to a gorgeous, glamorous, philanthropist, sophisticated lady I know. My wish for you is that you continue to love life. May beauty and happiness surround you, not only on your special day but always. From Imisi Chanta to you, I love you.